Òní lọ́jọ́ òbí rẹ okú àṣeyẹ ẹ̀mí àsọ̀pọ̀ rẹ̀ láṣẹ Èdùmàrè. Ọmọ Adékọ́lá mo ní o mọ́ gbóhùn lẹ́nu tèmi. Táíwò Adùn Adé mo ní o mọ́ gbọ́ èjìrè ara àsokùn ẹdúnjọ bí ọmọ ẹdun tí í ṣeré orí igi òbẹ̀kẹ́sẹ̀ bẹ́kàsà ó fẹsẹ̀ méjèèjì bẹ̀ sílé alákìsà ó sálákìsà dónígbà aṣọ. Táíwò o gbajúmọ̀ ọmọ tí gbàkúnlẹ̀ ẹ̀yà tí gbàdọ̀bálẹ̀ lọ́wọ́ bàbá tó bí lọ́mọ wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ta ni ó bí bèjì tí ò ní lówó? Èjìrẹ́ tí mo bí tí mo jójójó, èjìrẹ́ tí mo bí tí mo yọ̀yọ̀yọ̀, èjìrẹ́ ara àsokùn ọmọ ẹdun tí ń ṣeré orí igi. Èjìrẹ́ wọlé olówó kò lọ, ó wọlé ọlọ́lá kò lọ ọbẹ̀, ilé alákìsà ló lọ. Èjìrẹ́ wá sọ alákìsà dálásọ ó sòtòsì dolówó. Èjìrẹ́ mo ní o mọ́ gbọ́. Táíwò o ti wá sọdún èyí wàá wá ṣẹ̀mí láṣẹ Èdùmàrè, wàá pẹ́ láyé wàá fèrègì jòbì. Igba ọdún kan títàn òní jẹ́ ọtán, ọ̀dà wàràwàrà ò wá ní dá ọ nígbà kọ̀ọ̀kan. Ìwòye ọdún tó ń bọ̀ mo ní nínú owó nínú ọlá nínú àìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀ ni. Ọdún èyí ò wá ní jáṣe mọ́ láṣẹ Èdùmàrè. Táwa lẹni tó ń kéwì sí ọ létí látàárọ̀. Olúwakẹ́mi lèmi ń jẹ́. Ateremoose oníwà obìnrin ni mí, ọmọ apèdè máa kùtà mo kí ọ. O kú oríire ọjọ́ òbí òní, ẹ̀mí rẹ̀ á gùn láṣẹ Ọlọ́run.